kini problem e now mo so fun e pe mo ti n bo eh sori bi mo se se ton lati ma jade ni mo ri awon alejo pata eh senator umbaku no wa lara o wa be wa senator eh ne inwidiku eh gugu awon senator eh chukuma and senator chukuti no wa be wa so lo wa mo se meeting pelu won ni so bi pet ti eyan be mo npo e mo ti se ton mo ti n bo nbe so ni problem rara so ẹgbẹ rẹ sa jọ jẹ ki mi para mo nbo jẹ mi kilo sele ibo le n lo oni problem o oni ni mami e sejo bi na eh ah ah olori adetokunbo jolayemi daddy mi e wa yo lo ade o sejo bi so ogburo lo be ibo ma lo bi kokan e wa yo lo daddy mi mi le joko sile ojo ki mai mi mani Daddy, Jolayemi, blessing. Ape laye, happy birthday. Igba odun, odun kan ni. Ibi o de ni je ti e. Ase. Gbogbo me o, ni kuro ju e. Ami. Oko e o, ni kuro ju e. Ami. O ni saisan. Ami. Aisan ni si e. Ami. Ko ni somo. Ami. Ko ni soko. Ami. Ko ni sebi. Ami. Ko de ni sara. Ami. Ko ni si awon ololufe e kan. Ami. Eh, la se ni kuma re, baby. Ma lo wa ju ni ko fun e, kini problem e mo ni ko ma lo. Eh? Nkan se ni.